component I go check that guy for you. Ó possible now. Àwọn IC kan wà tó yẹ pé ọyọ kan péré ni. I get one other course. Ó dẹ̀ máa jẹ́ DC to DC tó máa pọ̀. Get one other course. So I only want one one I've like seen that. on this board. Irú eléyìí sí mo ti fi rẹ̀ kan wọ̀nyí DC to DC lélẹ́yìí náà. But these are not the main rail o. Another one tún ṣì máa wà but wọ́n possible kọ́ lo eléyìí ní nǹkan kan fi ṣe gbogbo DC to DC. But eléyìí signal tó nìkan control ní eléyìí 1 2 méjì 5 volt VS tó wọlé 3 volt tó wọlé ó convert eléyìí sí èyí tó ń lọ sí CD-ROM ó convert eléyìí sí èyí tó ń lọ ṣiṣẹ́ ní LAN section. Kò tún ti ṣe main one tàbí lo eléyìí another one go still dey again. So tẹ bá ṣẹ́ẹ̀kì bọ́ọ̀sì ẹ wo ibi báyìí ó máa ń sábà wà ní péjì kan. Na vote today na vote range na evidence is. Ẹ bá wo ibi báyìí sìn reason tó fi yẹn hàn yín ni pé connector ODD lélẹ̀ ṣẹ́tìrì connector ODD lélẹ̀ tẹ bá orúkọ tó kọ sí lọ́kọ̀ ODD connector ẹ̀ lélẹ̀ yìí orí ẹ̀ yìí ni connector ODD ni tó yẹn lọ bẹ́ẹ̀. Connector hard drive lélẹ̀ okay. Wọlé yìí ibi tí voltage ẹ̀ náà bá ti wá ló ti switch. Okay. When they say DC to DC, kò necessarily mean kó jẹ́ MOSFET gan, but it's a matter of convert just bí tó bá sọ pé DC to DC ó possible ká ní from higher voltage to lower voltage ó possible ká ní AC to DC wọ́n convert AC signal to DC signal. Tó bá ní DC to DC it could be lower to higher, higher to lower. That be when they switch light na 32 abi. I dey come. Mostly in Bumile town song DC to DC is all about what's it called voltage, that particular voltage to another the same voltage but we call time factor wọn ló kọ máa yàtọ̀. Even standby section is DC to DC but the standby is from higher voltage to lower voltage but both input and output they are DC signal. But àwọn eléyìí the same 5 volt tó ń wá ní input náà ló wá ní output. It's a matter of time tó ní ìdìbò ṣiṣẹ́. Ṣé ìyẹn nísìnyí ẹ ti fi RAM sí board ẹ̀kan táyì ti fi RAM sí ó mú 1.0108 ó yẹn stop sí 9 ó bẹ̀rẹ̀ láti 0.099 so readings yẹn ẹ bá ti fi RAM sí kẹ́ máa expect kó fluctuate ẹ máa expect kó high tàbí like ó gbọ́dọ̀ yàtọ̀ sí nǹkan tó ń because once it is also activated level of the consumption will also increase tí àwọn signal bá bẹ̀rẹ̀ sí ní communicate ó máa wálẹ̀ how to communicate how to wá sókè òun ló bí fluctuation so now nísìn ẹ tan board kẹ́ trigger board speaker ẹ ti fi RAM sí àbí so nísìn another thing tó wà ń bí báyìí nígbà tẹ check voltage ń bá ẹ bá 1.5 tó bá jẹ́ pé ibi tẹ́ tún ti lè mọ̀ pé bóyá PC3L àbí ordinary DDR3 ní board ń lò òun nìyẹn tó bá jẹ́ pé 1.35 lẹ bá ń bá yìí kí ló ń lò yẹn DDR2 DDR10 1.35 PC3L. ó ń lo PC3L DDR2 ló ń lo 1.8 volts 1.8 yes so ní ìsinyìí ìyẹn ti clarify fún yín pé ṣé DDR3 ló ń lò àbí DDR2 sorry DDR3 àbí PC3 àbí PC3L ẹ ti clarify yẹn bẹ́ẹ̀ pẹ̀lú voltage coil RAM voltage yẹn ní ìsinyìí bẹ́ẹ̀ tán board ẹ fi attention sí DC o káwọ nǹkan tí DC mú ẹ bá fọwọ́ tẹ board yìí kí n tan board so n fẹ́ fi ẹ jà understand the pin IO tí mò ń lò yìí ó ń move lọ́wọ́ yín náà. But wetin happen now? My bridge body. Oh boy, no. Oya, go check your coil for RAM. So you notice any fluctuation? You notice fluctuation? So you can also come wale. This kind of fluctuation in band troubleshoot board. Ó ti fún mi ní green light page and fi screen so you can test the display. Okay. Reason being mo ti ní signal tó fún display. Unlike pé kókó wà dúró kó stock. Èsì yìí bóyá stock eléyìí pé ó ti ṣiṣẹ́ power ẹ̀ ti stable but time tó ń sáré load the image jáde tó ń send the image padà tí fan ìgbéra tó ń sọ òun ló ń bí gbogbo fluctuation tó ń lọ up and down yìí so ní ìsinyìí tó ti tàn yìí campus screen wà mo lè fi screen confirm jẹ́ ní external keyboard nígbà ká confirm display. Check the vote RAM coil. Now eléyìí ló máa jẹ́ ká treat
RAM requirement completely nísìn. Okay, done. máa help yín ní báyìí. No, make you first check the coil. Tí a fẹ́ check no voltage go dey since wey you don come for. Tí a fẹ́ check eléyìí sìn yìí firstly ó ní gbogbo àwọn signal tí mo fi ń lọ kankan yẹn combination ẹ̀ tó fi ń troubleshoot RAM section sìn mà wá list ẹ̀ fún yín. Why I dey comot water? You see you don too loud. Now pin number one. Family man, this is a good marry. My wife dey house now. I don't pay bride price now. Now December I just want to do. Hey, see our upcoming Vitali. This ceremony. Those people they want kill me. They want kill me. Na your culture now, na your tradition now. I swear. Say if una people they go do like say they wan sell the pikin for you. Na you go get I'm going to how they buy this girl. I don't mind this lesson. Funny enough, they don't go let you rest. Every day they go pour. How you dey? How work? How this one? I mean, I don't disturb me again. I don't hear. So now, brother mi, ẹ bá bẹ̀rẹ̀ láti RAM section. So pin number one, half of the voltage. Tí a sọ yẹ confirm ẹ̀ pin number one. Okay, mo sọ fún pé ẹ máa ń ka àwọn dé mi 1 2 3 4 5 6 normal àbí ó yá kí ni dọ́ọ̀tì yìí signify fún yín. One yẹn. Ó yẹ check pin number one yẹn kó dẹ̀ máa kàn kàn mi mo sọ fún yín ẹ check ní ọ̀nà tí ẹ sure pé kò kan nǹkan ẹ lè place ẹ báyìí. Kò sẹ́ni tó máa disturb yín tó bá ṣe rọ̀ yín lọ́rùn ní kẹ́ ṣe set board yín. Ó yá. Ó ti rajà lọ́rùn. Wetin we dey find for there? That is the VTT. Half of the RAM supply. Yes. That guy See. 0.751. 0.754. The next one. Ẹ máa check reference náà last pin tó wà ní ayò pin 204. Pin 204. That is the VSS. Pin 204. VTT and VSS. Yeah. Last one abi. The last one láti yí báyìí reference Ilé yàrá. pin number 204. Òun náà half. Ẹ wo ẹ check ẹ wo ẹ sì sí kí ó wá 0.744. 744 ó wá bọ̀ ní bá ti ń check voltage ẹ maintain ẹ for like a seconds or a second and a half or 2 seconds at least kẹ́ fi mọ stability voltage yẹn so this is okay now 1.5 yìí náà ẹ confirm pé ó dé ibi báyìí ní pin 82 ẹ lè yọ sí RAM section náà tí a fẹ́ ka pin 82 yẹn pé this is 1 this is 2 so normal 72 ló máa ń dé bí báyìí this half is 72 so if there is 72 here mélòó lẹ máa add mọ́ tó máa fi pé 82 just add 5 Okay, sorry. no 5 because this is 2 you understand oya nisin ẹ add 5 and you have to be careful ẹni fi pin eléyìí ti fún yín clue gan sef ìlà tó tẹ̀lé yìí ìlà yìí ó ti mark fún yín pé this is 80 àbí then pin tó tẹ̀lé yẹn òun ni next pin number are you seeing it sorry sir tó gbọ́dọ̀ get RAM voltage níbẹ̀ ṣe ti 1.5 that is your RAM voltage nísìnyí ẹ máa confirm clock and data RAM náà máa ní clock and data tó fi ń communicate pẹ̀lú PCH but eléyìí FCH ló ń lò bí AMD so ẹ máa lọ sí pin number 202 àti pin number 200 so méjì yẹn clock and data ní. So second to the last in bí ló máa jẹ́. Second to the last and third to the last from this lower part. Pin 202 abi. Check your GC. You found out in Normal. I see am. Voltage lele. Then the next one. This is the next one abi. 3.3 that's clock and data and mo máa ń sọ fún yín anything that has to do with clock and data
voltage tá máa ń check ń bẹ̀ is only to check if the pull up voltage is coming. Mo sọ fún yín pé ó kàn fẹ́ help ẹ láti gbé information tó fẹ́ kọjá iná kọ̀mọ́tà. Mo kàn fẹ́ sọ wípé ó kàn fẹ́ help ẹ láti gbé information tó fẹ́ transmit, òun ni essence voltage yẹn. Let me give you one clue here. Ibi tẹ́ tí ń wo 3.3 yìí DC to DC ló ti wá. So tẹ́ bá fẹ́ confirm lórí board tí ó bá ní schematic pé DC to DC ẹ̀ ó switch, ẹ lè confirm bẹ́ẹ̀ yẹn. Even though tẹ́ bá rí DC to DC IC torí DC to DC yẹn ara ibi tóun náà lọ bí LDO ṣe lọ sí terminal battery. Are you getting it? Based on class láti ṣe now. Ẹ mọ̀ pé tí LDO bá jáde lọ terminal battery àbí tá bá rí LDO ní terminal battery like LDO 3 tá bá rí terminal battery kí ló sọ fún wa? Ó means pé LDO ti jáde ní standby àbí. The same thing goes with this. Tẹ́ bá rí 3.3 yẹn bí báyìí ó means pé 3.3 yẹn ó ti switch látara DC to DC. okay Do you get it? okay Ó mean pé ó ti switch látara DC to DC. But normal kò ń ṣe voltage yẹn ni the main thing. The voltage is just 30 to 20% part of clock and data. The main thing that we need here is the information that is passing through that line. So after our information yẹn sìn a máa need àti lo oscilloscope or àgbẹ̀ oscilloscope wálé so a lè confirm if the communication is actually going on or not. Tẹ́ bá rí àwọn tutorial tí mo bá tẹ́ bá lọ wo àwọn practical tutorial máa rí àwọn tutorial kan tí mo ṣe tí mo tẹ́ bá check clock and data wọn kẹ́ tó tan board ẹ ti máa place probe yín síbẹ̀ like probe oscilloscope. Tẹ́ bá ṣe wá ń trigger board yẹn ó máa flash ó máa padà ó máa wá wọ́n ṣe communication tó máa ń stable ó kàn máa flash ẹ̀kan tó máa wá náà nìyẹn ó máa flash ó máa padà bọ̀ àwa fẹ́ fi oscilloscope ṣe yẹn máa ṣe yẹn better. So finally voltage tẹ́ máa confirm bí báyìí reset voltage yẹn ìwọ̀n náà ń pè ní DRAM reset pin number 30 of this one. So any DDR3 board PC3L board PC3L or PC3 board méjèèjì wọ́n máa láwọn signal ìmọ̀ àkọ́sọ̀ yàtọ̀ tó máa fi àwọn yàtọ̀ díẹ̀díẹ̀ tó máa wà láàrin wọn. So ó máa ní reset ó yá ẹ check reset ẹ̀ pin number 30. Basically pin number 30 yìí tó bá ti jáde ó means pé clock and data gbogbo section yẹn is more or less like power grid ṣé you get. So pin number 30 ti fún yín ní clue pé this is 10 20 30 so the third white line tó wà níbẹ̀ the third white line jẹ̀dẹ̀ show up ẹ̀ka dada ẹ̀dẹ̀ check properly kò sí níbẹ̀ àbí absent confirm bẹ́ẹ̀ the third white line àfáà confirm kìíní ìlà àwọn àìsà kò sí níbẹ̀. Basically that signal is the confirmation that the ORAM section is working fine. But trust me, practically mo ti rí situation whereby clock and data communication wà PLT reset dẹ̀ wà so mo need àti reprogram BIOS kó tó lè dá ipò wá. On the norms the teachings is tí signal ẹ bá ti wá DRAM reset ó means pé gbogbo RAM section yẹn ó ti ṣiṣẹ́. But in most cases mo ti rí dáadáa tí ẹ pé clock and data wà even including clock and data ló mean o pé tí gbogbo signal di RAM section bá ti wá ó ti ṣiṣẹ́ but mo ti rí dáadáa tí ẹ pé kò wá DRAM reset dẹ̀ wà mo dẹ̀ ṣe normal ti jẹ́ kí n ṣe mo correct kí tó wá di pé ẹ̀ṣẹ̀ wá di pé clock and data wà. So ní ìsìn mo experience a fault. Hey, our engineer is in the building. RAM yẹn 2 gig RAM nínú ẹ̀ tẹ́ bá insert 2 gig RAM á ṣiṣẹ́ kò wá sí lò 4 gig PCL ló wà. Kò yé mi. Board àwọn HP board pro with 2 gig RAM á ṣiṣẹ́ system máa ṣe apple ten but system máa slow iṣẹ́ ní slow pé size RAM ó máa rí pé system is slow but tẹ́ bá tó wá fi 4 gig sínú ẹ̀ á máa gbé PCL wà á dẹ̀ hàn. Check and confirm pé PC3 elevisa ordinary. This is normal PC3 ló. Báwo lẹ ṣe confirm pé PC3 ló náà PC3 rẹ. PC3 ló. Ṣe confirm ẹ kí ni confirmation tí ẹ lè fi mọ̀ lórí board.
generation yìí bá two yes apara two but generation ó high mo ṣàlàyé ọ̀kan bá yín sí pé tó bá ń lo PC3L 1.5 volts and 1.35 tó bá ń lo ordinary ó máa lo 1.5 ṣóyé but notwithstanding náà based on èyí tẹ́ ṣàlàyé yẹn mi ò ní clear message nǹkan tẹ́ ṣàlàyé mi ò ní clear message but first thing tẹ́lẹ̀ nígbà tí kọ́kọ́ confirm ṣé PC3L gangan lọ design fún àbọ̀ ordinary ẹ lè kàn PC3 kì í ṣe ẹ lò PC3 tẹ́ bá tún fẹ́ mọ̀ ẹ bá fẹ́ confirm yẹn ẹ lè tún mọ̀ ní schematic gan torí tẹ́ bá lọ sí part yìí voltage tó máa jáde ń bẹ̀ láì ṣe pé ẹ̀tù voltage tó máa jáde ń bẹ̀ ẹ máa rí tó bá jẹ́ 1.35. ṣe wá mọ̀ pé bá jẹ́ PC3 some of them tàbá fi PCL. theoretically ó máa ń ṣiṣẹ́ ó máa ń ṣiṣẹ́ fúnra wọn but ilé ò ní ṣiṣẹ́ ó máa ń ṣiṣẹ́ fúnra wọn but èyí tó bá lo PC3L ó máa save battery more than èyí tó lo 1.5 but kò mí pé gbogbo ẹ̀rọ máa bá wọn ṣe ẹ bá lo tó ti lo 1.35 ìgbà míì wà 1.5 gram ó máa bá iṣẹ́ mo mí pé normal PC3 tó ń ṣe PC3L. So generation lè tẹ̀ fún mi lé pé system yìí o PC3 lórí o PC3 náà la bá ń bẹ̀. kí ni generation ni. àwọn second first generation system tó máa ń tìkì díẹ̀ra. ìfẹ́ àwọn PC3 wọ̀ kó jẹ́ PC3. so mi check voltage ẹ̀ PC3 na PC3 ló ní kò sí AMD náà wà PMD náà wà báyìí. no system pọ̀ AMD different processor ní lọ́tọ̀ entirely Intel different. with 2 gig ẹ̀ ó máa ṣiṣẹ́ ó máa boot wọlé but ó máa slow. ọ̀tẹ̀ bá ti fi 4 gig sínú ẹ̀ right and PCL error ara ẹ̀ hàn. PCL error. bẹ́ẹ̀ ni mo rí bẹ́tà PCL error. Wait, once you put the 4 gig RAM. Once you make am 4 gig. Once you make am 4 gig, it go display single stick 4 gig. It go display You go where if you bring HP like that, and people have to go right. Next thing you come out put from hard drive right PCL error. PCL it go be BIOS now. No, you no fit complain like that. If it be anything, you no fit complain about. At times if you see issue, me that kind of thing I need to see am clearly. Firstly mi ò experience yóò gbọ́dọ̀ sorry so kò tí lè jẹ́ kí n judge dáadáa. At times clue máa wà nínú message tó fún yín láti mọ ibi tí ẹ fẹ́ center troubleshooting yín sí. ẹ mọ̀ pa tí laptop bá wo blue screen ṣe wọn kò máa ń fún yàn clue nǹkan tó fà gbogbo níbo ni clue ẹ wọn akọ message kò wọ́n láwọn size kan tẹ máa kọ́ sí tó máa sọ specific stuff tó ní issue fún yín. Mo fún ta mi omi. So